Idesi jo Ibanu jami Alara ireni ki san fun wa o Masukuma Idesi jo Ibanu jami Alara ireni ki san fun wa o Masukuma Ni gbogbo ona te fin ji Olorun gba yin wa o An lo ninu program ti teni Olorun darapo mo wa. Oluwa so ogo re kale. Ma je ayin ola bi orun to ti. Gbogbo ipa ati agbara okunkun ko gbina sona. Gbogbo awon tajo ma yin ni gbogbo agbaye patapata o ya wole wa ko tun le se. Wo dede wa ki o dede wa ko toro. Anu ori ite ko soro fun aye wa Oluwa ta ba ri gbogbo opo to gbe idamuro ninu aye enikokan loni opo yen ko sibulule Amen Jesus Gege bi o ti so ninu iwe Luke ori keje verse 13 wi pe masukumo gbogbo enikeni to nsun ekun okan ninu gbogbo wa leni loruko Jesus nu omije na dani Amen Jesus Anu ko soro fun wa. Be ni kori. Oruko Jesu sedidi e. Ase orun dego. Jesu Kristi Oluwa wa. Amen. Ni oruko Jesu. Ti Oluwa ni le ati ekun re. Aye ati awon ti o tedo sinu re. Ire so le lori oko pe kale lori awon isan omi. Tani yo gori oke Oluwa lo tabi tani yo duro ni bi mimo re. Eni to ni owo mimo ati aya funfun. En ti ko gbe okan re soke si asan ti ko si bura eto. Oni yori bukun gba lowo Olorun ati ododo lowo Olorun igbala re. Eyi ni rawon tin se aferi re tin se aferi Olorun Jacobu. Egbe ori yin soke eyin enu ona. Ki ajumo gbe yin soke eyin lekun ayeraye. Ki oba ogo ki o wo ile wa. Ta ni oba ogo yi Oluwa ti o le, Oluwa ti o lagbara, Oluwa to lagbara ni ogun. Egbe ori yin soke eyin enu ona. Ki ajumo gbe yin soke eyin lekun ayeraye ki oba ogo ko wonu ile wa ta ni oba ogo yi oluwa awon omogun ohun na ni oba ogo lai ati lai lai amen haleluya meje to ni nonu haleluya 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 mo ki gbogbo wa ni gbogbo bi ti e tin wo mi patapata bi oluwa tin be ti emi e wa Temi l'olon ma koko se la aro yin. The first hymn. O ni akoko ti a koko. E wo le fun ba ologo julo. Oh.
to the book of Revelation chapter number 4. E je ka si Bible wa si iwe ifihan ori ikerin. Revelation 4. Ifihan ori ikerin. Leyin kan woyi emi wo. Si kiyesi lekun kan si sile ni orun. Ohun kini ti mo gbo bi ohun ipe. Tin ba mi soro ti o wi pe goke wa yin emi o si fi ohun ti yo wu leyin ola won loju kan na mo si wa ninu emi si kiyesi ata ite kan ni orun eni kan si joko lori ite na eni ti o si joko na dabi okuta jaspe ati sadi ni wiwo osumare si taye ite na ka o dabi okuta smagudu ni wiwo yi ite na ka si ni ite 24 ati lori awon ite na mo ri awon agbagba 24 joko ti awo ni aso ala ade ewura si wa ni ori won ati lati bi ite na ni monomona ati ara ati on ti jade wa fitila ina meje si ntan nibe ni waju ite na ti se emi meje ti olorun ati ni waju ite na si ni okun bi digi o dabi kristali ni arin ite na ati yi ite na ka ni eda alaye merin ti okun fun oju ni waju ati leyin Eda kini si dabi kiniun. Eda keji si dabi omo malu. Eda keta si ni oju bi ti eniyan. Eda keni si dabi di ti nfo. Awon eda la ye meni no. Si olukuluku won ni ye mefa. Kun fun oju yika ati ninu. Won ko simi ni osan ati ni oru wipe. Mimo, mimo, mimo. Oluwa Olorun Olodumare. Ti o ti wa. Ti o si nbe. Ti o si nbo wa. Nigba ti awon eda la ye no. Basi fi ogun ati ope fun eni ti o joko lori ite ti o nbe laye lai ati lai lai awon agba 24 na a si wole ni waju eni ti o joko lori ite won si teri ba fun eni ti nbe laye lai ati lai lai won si fi ade won lele ni waju ite na wi pe oluwa iwo ni o ye lati gba ogo ati ola ati agbara nitori pe iwo ni o da won ohun gbogbo ati nitori ife nu re ni won fi wa ti a si da won ami hallelujah amen hallelujah amen mo ti ba won mo mesaya yi na mo ti ba won mo na ye Oba, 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 Oba,
mi ki oba won ba ah mo ti ba won mo meza ya yin na ah mo ti ba won mo mo ye ah mo ti ba won mo meza ya yin na ah mo ti ba won mo na ye ma gbọrun sogo baba iba ma gbọrun sogo ma gbọrun sogo baba mi iba ajaje ma ton nile ma gbọrun sogo bataye robi agogo emi awo woli ma gbọrun sogo ma gbọrun sogo ese lopolopo ese lopolopo ese lopolopo anu re diro la la ese lopolopo ese lopolopo ese lopolopo anu re diro la la ojo to npa labo yin ti o po omo nu e iwo na shiri yo ninu okun o se lopa lopa o anu re duro la la o se lopo lopo e se lopo lopo e se lopo o se lopa lopa anu re duro Toba Shonjo Bye-bye.
ni gangan okun ninu mi oro lenu mi orin lenu mi ni kabiyesi alara ire anu ni mo ri gba mi ona isogo A mo si be si be akoju si mi se mi lore Baba lanu mi e ma se o o se lopalapa anura duro I'm being sent to you to that miracle worker. Wherever you are watching me from. Gbogbo bi ti e tin wo mi ni agbaye. He asked me to tell you. O ni so fun. No more weeping. Eku re tan. No more toiling. La la se danu dope. No more sadness. Ko si ibanuje mo. No more famine. Ko si iyan mo. I decree and I declare to your life. In the capability of the Lord's ability. After today's program, you will share your beautiful testimony. Sheni modiro. Sheni modiro. Sheni modiro. Malaru o aleluya Sheni modiro Sheni modiro Malaru o aleluya
olugbala jagun molu.
lo je pe alara ire ni ki so fun wa o pe ma sukun bo hallelujah bi oluwa tin be as the lord liveth ti emi e wa and his spirit liveth gbogbo ijankari wa ye all the cobwebs of the world to fi dabi bi pe emi ati e ora ye wa that seems as if we are not relevant ami meje lo ma fi claim you are going to shout seven amen eje jesu je ijankari wo yen danu bayi ami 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 oruko jesu baba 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 gba o O ma se lo mi ro leyin re a fi wo baba baba o baba ta baba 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 ta baba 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 ta baba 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 ta baba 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 ta o ma se lo mi ro leyin re a fi wo baba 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 ta Washa. Are you rejoicing where you are? Ejinana babu Olorun esan Eladumare oba ogo oyigi yigi Olorun gidi dagara o toso ibare toso ibare toso ibare oyigi yigi Olorun gidi dagara toso ibare Ero ya wa o bo ti rogo igbala
mi to wa mi o sere o Baba nbe laarin wa aye ma se ro wi pe baba o so baba nbe laarin wa Baba, ni baba, to baba lo. Arugo
ọjọ́. Àbí a máa bọ̀ já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ ìwọ náà nù. Ó kú fún mi, ó ra mi padà, ó wá san mi dájọ́ ogún àrùn. Ọba àwọn bá dé, ẹ bá mi kí ìfẹ́ mi o. Ìfẹ́ ẹ bá mi kí ìfẹ́ mi. Ìfẹ́ o. Ọjọ́ wájà yẹ́ o máa mà ṣe o. Ìfẹ́ o. Ọjọ́ tó nígbà máa bá mi yẹ ro. Ìfẹ́ o. Ẹ̀ka ṣe máa ma tọ̀ nílé. Ìfẹ́ o. Wọ́n ti ògùnrin tó sá. Ìfẹ́ o. Ọjọ́ kìrí ó padà sáyé o. Ìfẹ́ o. Ìfẹ́ mi. Ó dàdé ẹ̀gún, èmi lè dàdé yìí. Ìyá tó tọ́ sí mi, ó já. Lórí agbélébú Jésù fàràdà ìyá. Alleluya, òṣè olùgbàlà. Bàbá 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 òṣè Ọlọ́run alágbára ó jìyà torí ẹ̀ṣẹ̀ mi lórí àgbélébú ayé. Ẹ bá mi kí ìfẹ́ mi o. Ìfẹ́. Ẹ bá mi kí ìfẹ́ mi. Ìfẹ́. Ẹni ọkọ sọ̀rọ̀ bèrè yẹn o. Ìfẹ́. Lálálálálálálálá. Ìfẹ́.
dancing in Zion. Hallelujah. Amen. We are clapping now. Let's go.
mi jo ni yo mi e ba mi yo oluwa mi o mi mi ka eh ola alaka ala Ola la yo, si ra mi, a se dodo. Ola la yo, pe mo bimo, a se dodo. Ola la yo.
akoko bi oluwa ti nbe as the lord leave it ti emi e wa and the spirit leave it ojo pe ti ogun le yin ni oni ni your day of joy that the problems of your house says you ojo pe ti ogun le wa so pe no ko saye fun emi na day of joy that the battle of my household is antagonistic ami meje lo ma fi claim won e 7 ma is what you need to claim modro ni gogota I stand at god mo feyin ti agbelebu and I rest my back on the ni bi ti eje ti nkan to to blood Jesus aye raye yonda ojo pe yen o Ami, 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 Zechariah 3:3. Iwe Zechariah ori kata ise iketa. Bẹrẹ lati ẹsẹ ikini. O si fi Joshua olori alufa. O fi Joshua olori alufa han mi. O duro niwaju angeli Oluwa. O duro niwaju angeli Oluwa. Bi won na se yin oba won ba. To duro niwaju laptop we laaro yi loso yi. Aha. Satani si duro lowo otun re lati koju. Satani duro ni owo otun re lati se kini? Lati koju ija si. Lati koju ija si. Oluwa si we. Oto. Gbogbo agbara to n query authority Olorun ninu aye re. All the problems that is querying the authority of God. Gbogbo agbara to n query authority Olorun ninu aye temi na. All the power that is working contrary. Ami meje lo ma fi claim won. You're going to claim yourself. Ni oruko ti baba. In the name of the. Ni oruko ti omo. And of the son. Ni oruko Olorun emi mo. And of the Holy Ghost. Agbara yen so ipo re danu loruko Jesu. Ami, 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 ami loruko Jesu. Tesiwaju. Oluwa si wo Satani pe Oluwa wi fun Satani pe Oluwa ba o wi iwa Satani Oluwa ba o wi deyin leyin mi ye deyin deyin Satani deyin leyin mi o Oluwa ba o wi Satani Oluwa ba o wi Satani deyin leyin mi ye deyin deyin Satani deyin Ani Oluwa ti o ti yan Jerusalem. Oba owi. Oba owi ni aro yi. This morning. Gbogbo n to fi ran re se alagidi ogun. All things that make it sound unbending. To lemi ati eyin oni rona lo. Says there won't be way for you and I. Ami meje le ma fi claim we. You shout 7 hey. Oluwa ba won wi la aro yi loruko je. Ami, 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 ami loruko Jesu. Aha. Igi ina ko eyi ti a mu kuro ninu ina. Mhm. A si wo Joshua le aso eri. A wo Joshua. Joshua was endowed with a Bami Bo, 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 ni aso eri o si duro niwaju angeli o duro niwaju angeli na o si dan o wi fun awon ti o duro niwaju re aha bo aso eri ni kuro bo aso eri ni kuro ni ara emi o mo I don't know o to dabi aso eri lorun re whatever that may seem like a field garment bi oluwa ti nbe as the lord leave it ti emi e wa and the spirit leave it ati gbogbo awa ta wa ninu all of us that is here in this moment that is place bi oluwa ti nbe as the lord leave it ami meje lo ma fi claim we going to shout 7 gbogbo aso eri all field garment aso idamu all the garment aso wahala all the garment of aso ironore all the garment aso gbese all the garment aso aiso all the garment of sickness aso onaka pokoto All the garment of I shall promise and faith. All the garment of faith. Ni oruko baba.
ni oruko ti omo ni oruko Olorun emi miwa emi awon woli badanu lorun wa o mi ami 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 ami